Oluwa Oluwa wa oruko re ti ni ito ni gbogbo aye iwo ti o da aye ati orun oruko re ti ni ito ni gbogbo aye ore so inu we Genesis ori kefa isiketa pe iwo oni fi gbogbo igba ba eni eja tori pe elera sa ni ohun abe o Oluwa lori iyonu ajakale arun to sele lowo kakiri agbaye coronavirus ati awon ni uru isele to sele miran Oluwa masi ba wi ni gbogbo na ibinu re o ba ro teje re ko gbo ekun wa olugbalagba wa According to our you know where Isaiah chapter 53 verse 5 o so pe nipa ina re ni afun wa larada mo wo na dodo Christ lo mo fi eti agbelebu mo si mu eje ni Calvary nje gbogbo eyo ilede ati gbogbo eda to n gbo mi e gbo oro olorun ni enu mi olorun abarola o e ti oro enu mi leyin o ya gbo evangeli oluparinu ti darebo ako ni Oluwa wi sebi nigbati ijero kilo inja oko ti Paul ata to wa inu re to nja oko won inu ise aposeli chapter 27 verse 22 Paul wi pe ki yo si ofu emi ninu yin ko ti si ofu emi ninu won Paul mi ni kin so fun wa pe iwo na o ni so ofu emi inu iji arun yi loruko Jesu oro larun so inu iwe numeri chapter 31 verse 49 oni wa si wi fun Mose pe awon iranse re won ti ka awon ologun tin be ni itoju wa okunrin kan ninu wa ko si din mo gbadura yiye eyi ti e fi wonu odun yi ko ni din ni oruko Jesu Psalm 91 verse 10 bibeli wi pe o le buruko ki yo subulu o be ni anukanu kan ki yo sumo ile re ma je mo lawon eleyi yo se mo lara ni oruko Jesu Genesis chapter 6 verse 8 ako pe nu asi ri oju ere ohun ati idile re bi aye ti baje to ni gbana ninu iyonu yi to sele lolo bayi iwo ati idile re e ri oju ere olorun ni oruko Jesu nigba ti angeli olupanirun to wo ilu Sodom ati Gomora ninu Genesis chapter 19 verse 16 a ri ka wi pe Oluwa sasanu fun Lot anu ti Lot gba iwo na lo gba iwo ati ile re ni oruko Jesu gbo oro itoni yi Exodus ori kejila ese ketala o ni gba ti wo ba ri eje emi yo re yin koja ni araro e pe eje Jesu ni gba meje ki e si ka Psalm 91 lekan ki e to jade ni ile yin itoni olorun eleyi o e ma se ibi ko ga ogo o na ni Jesu Kristi wonu re lo leni iwo ati idile re ki e si ye titi lai lai emi ni so Olorun alaye Sam Oladepo JP lati CAC orisun ayo wakati asotele ni ore ayefe o le se ranlo fun elomiran fun ore re kakiri agbaye lati share message yi fun ranlowo mo gbadura bi o ti se wade alabuku fun loruko Jesu ele pe fun ranlowo adura 0803864929 alafia Anu re